mú kọsẹ̀ tó lè sọ̀rọ̀. Ìrẹ́lẹ̀ ṣe sọ pé ní tí wọ́n bá jà. Nílé ọ̀yọ́ mi bá dé kò kò ṣe ní ìlànà. Ọ̀gbìn ìgbésẹ̀ òwe èso. Ṣé máa sọ nítorí ìlànà? Ìyá máa ń gbà. Bàbá Ṣàjà, bàbá Adéwálé, kásán tó rí mi ò ní o. Kásán tó rí mi ò ní o. Yorùbá kú ẹ̀ o, Yorùbá kú ẹ̀, Yorùbá kú mi, Yorùbá kú ẹ̀ o. Yorùbá kú ẹ̀, Yorùbá kú mi. Ọmọ kí n sọ̀rọ̀.
twenty three ṣẹ́ni tó yàtọ̀ òní ìdá ẹ̀kọ́ lọ́dọ̀ kan sí. ọlọ́pàá àtẹ̀wá àjọ tó ní wá. nǹkan náà ò ní wá. àjọ àná ọ̀nà ọ̀nà ẹ̀ka ó sọ̀rọ̀ lọ́kọ̀ọ́lọ́kọ̀. ẹ ti dé sàmì kó ní ìwò. èyí ni màá mú ṣé òun ni ẹ̀kọ́ yàtọ̀ sáwọn ní òkúta ní ìgbà tó ṣe. Kò mọ́ra o, kò mọ́ra, máa jó mọ́ra o, kò mọ́ra. Ìlú gbogbo pàdé mi lọ́nà, oníyàwó tèmi. Dáwọ́ lé o, dáwọ́ lé, máa jó dànù, dáwọ́ lé. Ọmọ bá fi sára o, fi sára, máa jó dànù, fi sára. Àmọ̀ ọdún. Èrè mú ọdún yìí tèmi. Àbọ̀ fi sáyé mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọdún yìí tèmi. Ìlọsíwájú ọdún yìí tèmi. Àgbẹ̀dá náà ní ìtẹ̀lé. Adéọlá fún mi. Ẹ̀jọ̀ ọmọ Bọ́bì, àròkọ pẹ́sẹ̀ pẹ́sẹ̀, ọgọ́rin àdìgún sáyé, ọba Bọ́bì ìmọ̀lẹ́. Ìwọ́n ṣàfihàn. Ṣé kí ìran ọmọ wa bá so? Yọ̀dá múmu ni. Bóyá bàbá bọ́bà Bọ́bì, ó rọ ẹ̀mẹ̀mú ti mọ̀. Bàbá bọ́bà Bọ́bì yà, ọjọ́ sáyé ìyàlẹ̀ kọ́. Àdìgún adé ṣàfihàn ọjọ́. Inú ọdún lára, eré pàjì bọ́lá bá sọ wá, ibi ọ̀hún, ibẹ̀ yẹn, nígbà tí ó lè fẹ̀ ní eré pọ̀ rẹpẹtẹ. Èyí tá a bá lè ṣe, làbá ṣe àbáyé àlàyé fún mi. Eléré pọ̀ níbí ní àbáyé àpàṣẹ. Ogun dáná kúlékúlé, ogun Ìbàdàn, òṣèlú lọ́dọ̀ wájọ́ sí ilé ìpínlẹ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ṣẹ́. Ó lọ́wọ́ fún mi pa, ó ṣe mí léṣe pẹ̀lú owó. Nínú lọ́dọ̀ lọ́jọ́ sí, òtẹ́lí ọ̀dà rẹ̀ tó àgbọ̀nà. Ìbọ̀tẹ̀. Àlàyé kọ́sítàtì náà ṣe fi ìjọba ẹgbẹ́lẹ̀ kọ́sítàtì. Ìlú gbogbo pàdé mi lọ́nà. Owó ọ̀gá Bọ́bì. Oníire ọdún Owó ọ̀gá Bọ́bì náà bí wá. Ìbọ̀tẹ̀. Agbóhùn ọba Bọ́bì wá ó. Òṣèlú pọ̀ọ́tẹ̀ ọ̀gbẹ́ wa. Ojúkúlé gbogbo lọ́dọ̀. Ìbá àsìlẹ̀ Amẹ́ríkà kọ́ra dọ́kítà ìpèsè èso. Ìyá wa, ìyá ìwọ̀rọ̀. Ìbọ̀tẹ̀ olú ọmọ sọ́kà ọmọ ìṣe. Adéọlá fún mi. Èèyàn ní. Òkòkò ní ìtàwọn ọmọ ìṣe. Ẹ̀kọ́ wa, ọlá ìyá ní ọmọ ìṣe ní. Ẹ̀kọ́ wa, abẹ́là ọmọ ìṣe. Àbàbùn sáyé di èèyàn kan. Èèyàn ní. Àjàlá ní ìwọ́pẹ̀ rẹ̀. Ó yá dáhùn sí. Ẹ bá tọ́jú. Ọ̀dà Bọ́lá. Kọ́tùrú ọgbẹ̀ ìjẹ́ kí bàrà ọ̀dọ́dọ́. Ẹ̀yin òṣèré oní tíátà. Àbùdé èkó. Alábí OSA tẹ́lẹ̀ yímọ̀ bí. Lọ́dún ìṣọ́. Èdè tó ń sáré sọ̀rọ̀. Táyọ̀ Amúsà yóò mọ̀ ṣe. Ẹni èkó. Ẹ̀yin tíátà ọ̀dọ́dọ́. Ọkùnrin kan náà kọ́ lọ́mọ́. Ìlà òṣì náà. Ọ̀gá wa. Gbogbo abúlé àjọ sí iná. Ilẹ̀ sí náà ọ̀gá.
àmọ́ ní ìpàkì dára. Ọlọ́yẹ̀ ìpàkì ká àmọ́ ní àárọ̀. Ẹ̀rọ ti jẹ́ òkú ìṣẹ̀lẹ̀. Lẹ́yìn náà bí ewé ẹ̀sẹ̀ ìṣòro. Bóyá àjọrònú. Lórí ìdílé ti bọ́ nínú. Ara táwọn bá ṣe pé rí. Lórí ìdílé ti bọ́ lérí. Lórí ilé ká bó sí. Àbọ̀rọ̀ wọn tẹ̀lé sí. Kò sáyé padà bó sí á. Ọlọ́dún ló máa ṣe é sí ara. Ọ̀gá ànọ́bí ọmọdé ọmọ ìyàwó ànọ́bí. Abúlé ló jẹ márùn rẹ̀ ẹ̀rọ tó bá lágbèlè. Ìyá mi kì í lè pè é. Ìlódé náà tàbí inú àbúlódé. Síkírìyà ọ̀bínú ọmọdé. Àbàṣàpínlá ọ̀bínú ọmọdé. Sàríyà ọ̀bínú ọmọdé. Ọ̀bínú ọmọdé. Wọ́n ṣe tó bí ọ̀la sọ ọ̀ṣọ́. Ọ̀bínú ọmọdé. Ẹkún kárẹ̀ ẹ̀ka. Ẹ̀kọ́ wọ́n yí kákọ́ọ̀dù ìkó kárẹ̀ o. Ọ̀bínú ọmọdé. Ẹ̀ṣọ́ yí kákọ́ọ̀dù ìkó. Ọ̀bínú ọmọdé. Ajọ́ yìí náà sí. Ọ̀bínú ọmọdé. Nígbà sí ọ̀rẹ́ sọ̀rọ̀ ọ̀kọ̀tà. Ọ̀bínú ọmọdé. Ẹgbẹ́ náà wọ́n nínú ọmọdé. Ọ̀bínú ọmọdé.